everyone. How have you been doing? Welcome to my YouTube channel. My name is Bolanle Olatobi Olofinloye. Please kindly subscribe. Mi ò ní ṣòwò ṣọ́ọ̀tì lórí ọmọ, mi ò ní ṣòwò àṣedànù lórí ọmọ. Oh, I will not walk in veil over my children in the name of Jesus Christ. My labors over my children will not be in vain. In Jesus' mighty name we pray. Wàá sọ fún Ọlọ́run lórúkọ Jésù mi gẹ́gẹ́ bí abiyamọ lórúkọ Jésù. Mo gbàdúrà lónìí lórí àwọn ọmọ mi, èṣù ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi. Ó yá sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Èmi èṣù ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi lórí ọmọ. Èṣù ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi lórí ọmọ. Ó yá máa sọ bẹ́ẹ̀ fọlọ́run. Èṣù ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi lórí ọmọ. Lórúkọ Jésù. Sátánì ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi lórí ọmọ. Lórúkọ Jésù. Mo ní èṣù ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi lórí ọmọ. In the name of Jesus Christ. Lórúkọ Jésù mo gbàdúrà lónìí. Èṣù ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi lórí ọmọ. Lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Ó yá. Sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Satan will not use my children as a waste. In the name of Jesus Christ. Èṣù ò ní gba ìdámẹ́wàá. Èṣù ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Lórúkọ Jésù. Sátánì ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Lórúkọ Jésù. Èṣù ò ní gba ìdámẹ́wàá lọ́wọ́ mi lórí ọmọ. Lórúkọ Jésù. Sátánì ò ní fà àwọn ọmọ mi ṣòfò dànù. Lórúkọ Jésù. Èṣù ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Èṣù ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Ó yá máa sọ bẹ́ẹ̀ fọlọ́run. Èṣù ò ní fà ọmọ mi ṣòfò. Lábẹ́ bó ti wù kó rí. Satan will not waste my children. In the name of Jesus Christ. My children will not be wasted. In the name of Jesus Christ. Èṣù ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Lórúkọ Jésù. Sátánì ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Èṣù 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 ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Lábẹ́ bó ti wù kó rí. Lórúkọ Jésù. Sátánì ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Èṣù ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Èṣù ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Lórúkọ Jésù. Ó yá fẹnu ẹ sọ tiẹ̀ fọlọ́run. Èṣù ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí o. Lórúkọ Jésù. Sátánì ò ní fà àwọn ọmọ mi ṣòfò. Jésù Olúwa wa. Wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù. Láti òní lọ lórúkọ Jésù. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní gbàbọ̀dè lọ́wọ́ ogun lọ́wọ́ ọ̀tá. Orí àwọn ọmọ mi ò ní gbàbọ̀dè lórúkọ Jésù. Orí àwọn ọmọ mi ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní gbàbọ̀dè lórúkọ Jésù. Orí àwọn ọmọ mi ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní gbàbọ̀dè. Jésù Olúwa wa. Wàá máa sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Àwọn ọmọ mi ò ní bógun lọ. Lábẹ́ bó ti wù kó rí. Àwọn ọmọ mi ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Ayé wọn ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní bógun lọ. Lórúkọ Jésù. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní bógun lọ. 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 Ó yá sọ fún Jésù lónìí. Orúkọ Jésù mo bẹ̀ ọ́. Ìṣẹ̀dá àwọn ọmọ tèmi ò ní bógun lọ. Lórúkọ Jésù. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní bógun lọ. Lórúkọ Jésù máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Orúkọ Jésù. Orí àwọn ọmọ mi ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Ó yá sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Orúkọ Jésù. Orí àwọn ọmọ mi ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Orí wọn ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Lórúkọ Jésù. Mo kọ̀ lónìí. Orúkọ Jésù. Ayé àwọn ọmọ mi ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. Lórúkọ Jésù. Orí àwọn ọmọ mi ò ní bógun lọ. Ìṣẹ̀dá àwọn ò ní bógun lọ. In the name of Jesus Christ. Olúwa mo kọ̀ lónìí. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò ní bógun lọ. Jésù Olúwa wa. Wàá máa sọ fún Ọlọ́run pé Olúwa aṣọ ìyè ọmọ ò ní fàya mọ́ mi lára. Aṣọ ìyè àwọn ọmọ mi ò ní fàya mọ́ mi lára. Aṣọ ìyè ọmọ ò ní fàya mọ́ mi lára. Ó yá sọ bẹ́ẹ̀ fọlọ́run. Orúkọ Jésù. Aṣọ ìyè ọmọ ò ní fàya mọ́ mi lára. Aṣọ ìyè àwọn ọmọ mi ò ní fàya mọ́ mi lára. In the name of Jesus Christ. Lórúkọ Jésù. Aṣọ ìyè ọmọ ò ní fàya mọ́ mi lára. Aṣọ ìyè ọmọ ò ní fàya mọ́ mi lára. Lórúkọ Jésù. Aṣọ ìyè ọmọ ò ní fàya
fàyà mọ́ mi lára, aṣọ ìyẹ́ ọmọ ò ní fàyà mọ́ mi lára. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, open your mouth and tell it to God. Lórúkọ Jésù, aṣọ ìyẹ́ ọmọ ò ní fàyà mọ́ mi, aṣọ ìyẹ́ ọmọ ò ní fàyà mọ́ mi lára, aṣọ ìyẹ́ ọmọ ò ní fàyà mọ́ mi lára. Lórúkọ Jésù, aṣọ ìyẹ́ ọmọ lórúkọ Jésù kò ní ya mọ́ mi lára, kò ní ya mọ́ mi lára, kò ní ya mọ́ mi lára. In the name of Jesus Christ, aṣọ ìyẹ́ ọmọ lórúkọ Jésù kò ní ya mọ́ mi lára, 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 kò ní ya mọ́ mi lára. Lórúkọ Jésù, aṣọ ìyẹ́ ọmọ kò ní fàya, kò ní gbómọ. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, lórí àwọn ọmọ mi, lórúkọ Jésù mo gbàdúrà, èṣù ò ní pa mí lẹ́kún, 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 èṣù ò ní pa mí lẹ́kún. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, máa sọ bẹ́ẹ̀. Èṣù ò ní pa mí lẹ́kún lórí ọmọ, lórúkọ Jésù. Ohun tó múnú mi dùn lórí ọmọ, Sátánì ò ní sọ di òṣè mọ́ mi lọ́wọ́, lórúkọ Jésù. Olúwa mo bẹ̀ ọ́ lónìí, ohun tó ń pa mí láyọ̀ lórí ọmọ, èṣù ò ní sọ dẹkún mọ́ mi lọ́wọ́ o, lórúkọ Jésù. Sátánì ò ní sọ di òṣè mọ́ mi lọ́wọ́, lórúkọ Jésù. Gbogbo ohun tó ń pa mí láyọ̀ lórí ọmọ, èṣù ò ní sọ di ẹkún mọ́ mi lọ́wọ́ lójijì, lórúkọ Jésù. Èṣù ò ní sọ di ẹkún mọ́ mi lọ́wọ́ o, èṣù ò ní sọ di òṣè mọ́ mi lọ́wọ́, lórúkọ Jésù. Mo gbàdúrà, gbogbo ohun tó múnú mi dùn lórí ọmọ, gbogbo ohun tó ń pa mí lẹ́rìn ayọ̀ lórí ọmọ, Sátánì ò ní sọ di ẹkún mọ́ mi lọ́wọ́, kò ní sọ di òṣè mọ́ mi lọ́wọ́, lórúkọ Jésù. Èṣù ò ní sọ di òṣè mọ́ mi lọ́wọ́, lórúkọ Jésù. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, jẹ́ n yọ ayọ̀ ọmọ kalẹ̀, lórúkọ Jésù. Olúwa mú mi yọ ayọ̀ ọmọ kalẹ̀ o, lórúkọ Jésù, títí dọjọ́ ogbó yányán. Olúwa mú mi yọ ayọ̀ ọmọ kalẹ̀, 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 lórúkọ Jésù. Àjíǹde àti ìyè ràn mí lọ́wọ́, mú mi yọ ayọ̀ ọmọ kalẹ̀ o, mú mi yọ ayọ̀ ọmọ kalẹ̀, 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 lórúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, mú mi yọ ayọ̀ ọmọ kalẹ̀, lórúkọ, and let me rejoice over my children till the end of my life, in the name of Jesus Christ. Lord, I pray till the end of my life, let me rejoice over my children, in the name of Jesus Christ. Don't let me have any cause to cry over my children, in the name of Jesus Christ. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, Olúwa máa pa mí lẹ́rìn nígbà gbogbo lórí àwọn ọmọ mi, lórúkọ Jésù. Má jẹ́ n sọkún lórí wọn, má jẹ́ n mọ ìkorò lórí ọmọ, má jẹ́ n mọ ẹkún lórí ọmọ, lórúkọ Jésù. Ayọ̀ ní tèmi ò ní gbogbo ìgbà lórí àwọn ọmọ mi, ayọ̀ ní tèmi, ẹni yóò rí. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run, Olúwa ní gbogbo ìgbà lórí ọmọ jẹ́ kí n máa rí ọ. Olúwa jẹ́ n rí ọ ní gbogbo ìgbà tí mo bá pè ọ́ lórí ọmọ, lórúkọ Jésù jẹ́ n rí ọ. Tí mo bá pè ọ́ lórí ọmọ, Olúwa fetí sí ohùn mi, Olúwa fetí sí ẹ̀bẹ̀ mi, Olúwa gbọ́ igbe mi, Olúwa gbọ́ ẹ̀bẹ̀ mi, lórúkọ Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ìṣòro, gbogbo ìbànújẹ́, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí. Jẹ́ kí ayọ̀ mi ó dé, lórúkọ Jésù. Gbogbo ìbànújẹ́ tí mo ń dojúkọ lórí ọmọ, Olúwa fòpin sí. Jẹ́ káyọ̀ mi ó dé, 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 lórúkọ Jésù. Olúwa fòpin sí ẹkún, Olúwa fòpin sí òṣè, Olúwa fòpin sí ìbànújẹ́, lórúkọ Jésù. Olúwa fòpin sí ìbànújẹ́, Olúwa fòpin sí ẹkún, lórúkọ Jésù. Olúwa fòpin sí ẹkún, Olúwa fòpin sí ìbànújẹ́ lórí ọmọ, lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, Olúwa pa mí lẹ́rìn ayọ̀, Jésù Olúwa. Àdúrà kan tó kù yìí wà wá sọ fún Ọlọ́run, lórúkọ Jésù, lórí àwọn ọmọ mi. Jésù, orí olórí má jẹ́ ó kéré mi, orí olórí má jẹ́ ó kó èrè mi lórí àwọn ọmọ. Olúwa ṣàánú fún mi, orí olórí má jẹ́ ó kó èrè mi. Ó yá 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 ó yá, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Olúwa mo bẹ̀ ọ́, orí olórí má jẹ́ ó kó èrè mi lórí ọmọ, lórúkọ Jésù. Ó yá, máa sọ bẹ́ẹ̀. Olúwa mo bẹ̀bẹ̀, orí olórí má jẹ́ ó kó èrè mi lórí ọmọ, lórúkọ Jésù. Ṣàánú fún mi, orí olórí má jẹ́ ó kó èrè mi. Olúwa ṣàánú ayé mi, orí olórí má jẹ́ ó kó èrè mi lórí ọmọ, lórúkọ Jésù. Wàá máa sọ fún Ọlọ́run, orúkọ Jésù, ogun ò ní jà mí lórí àwọn ọmọ mi.
ìbànújẹ́ kéré ó tóbi kò ní dìde sí mi lórúkọ Jésù. Mi ò ní sunkún lórí ọmọ, mi ò ní mọ sàréè ọmọ, ìbànújẹ́ ò ní jẹ́ tèmi lórúkọ Jésù. Mi ò ní fọwọ́ mi gbọ́mọ fọ́ lórúkọ Jésù. Mi ò ní dààmú lórí ọmọ bí ìdààmú ṣe wù kó kéré tó lórúkọ Jésù. Mi ò ní rí lórí ọmọ. Ààbò Ọlọ́run yóò dájú lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Ọlọ́run yóò ṣàánú fún mi. Wàá sọ fún Ọlọ́run níbi gbogbo táwọn ọmọ mi wà, orúkọ Jésù. Ààbò Olódùmarè yóò dájú níbẹ̀. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ààbò ọ̀gá ògo yóò dájú lórí àwọn ọmọ mi níbi gbogbo tí wọ́n wà lórúkọ Jésù. Àwọn ọmọ mi ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, wọn ò ní ṣìrìn lórúkọ Jésù. Àánú yóò máa bá wọn lọ, ojú rere yóò ṣàtìlẹ́yìn wọn lórúkọ Jésù. A ó rí àánú gbà, a ó rí ojú rere Kristi, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ó yá ṣàmì àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú bá ti ń lọ máa bá wa lọ. A ti gbàdúrà fún àwọn ọmọ wa lónìí, àdúrà má jò ṣe tiwọn sí, orúkọ Jésù máa bá wọn lọ. Ṣìṣe ayé má jò lù fún àwọn ọmọ wa jò, ìdààmú ayé má jò dìde sí wọn, ogun má jò jà wọ́n. Orúkọ Jésù mo gbàdúrà bí wọ́n mọ wa bọ́n ti ń lọ, orúkọ Jésù láàrin fẹsẹ̀ sí, wọn ò ní gbẹ́sẹ̀ sínú ìparun, wọn ò ní tẹlẹ̀ lójú lórúkọ Jésù. Ẹni tí wọ́n máa ṣẹ̀ tí ò ní dáríjì wọn, wọn ò ní korú ẹni bẹ́ẹ̀ lónìí o. Orúkọ Jésù mo gbàdúrà bí a ti ń lọ lórúkọ Jésù, àtòbí àtàwọn ọmọ, ààbò Olódùmarè yóò dájú lórí wa. A ò ní ṣẹ̀ṣẹ̀ pé, a ò ní gbẹ́sẹ̀ sínú ìparun, a ò ní rí ìbànújẹ́, a ò ní rí ikú o. Ògo Ọlọ́run yóò máa búyọ nínú ayé wa. A ò ní bó tilẹ̀ wù kó rí lórúkọ Jésù. A ò ní dààmú lọ́jọ́kọ́jọ́, yóò dára fún wa, inú wa yóò dùn. Ààbò Olódùmarè yóò máa bá wa gbé o. A ò ní ṣìjẹ, a ò ní ṣìmú, a ò ní ṣìná, a ò ní ṣìlò, a ò ní ṣi ohunkóhun ṣe lábẹ́ ọ̀run lórúkọ Jésù. Lẹ́yìn tó kù kọ́sẹ̀ yìí parí yìí, bọ́sẹ̀ yìí ṣe ń lọ sópin kò ní dìwà mẹ́rù lọ lórúkọ Jésù. Mo gbàdúrà bí ọ̀sẹ̀ yìí ṣe ń parí kò ní parí mọ́ ẹ̀mí wa, yóò dára fún wa. Àwa la máa lo ọ̀sẹ̀ yìí gbó ní tútú lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí i pé a subscribe sí YouTube channel wa, sí Facebook wa àti Instagram. And I pray that the Almighty God will bless us abundantly in Jesus' name. Amen.